أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي لا إله إلا هو الملك القدوس الحق المبين العالم العليم العارف المعارف والصلاة والسلام على أشرف المرسلين جميعا رسولنا ونبينا محمد صلى الله عليه وسلم أما بعد أحييكم جميعا أيها الأخوة في الإسلام قائلا سلام الله عليكم ورحمة الله تعالى وبركاته موكي بوبو جوتين ومي موسيكي بوبو جوتين ومي Àláfíà Ọlọ́run ọba orí àjẹ́ǹjẹ́ tán Ọlọ́run ọba tí Ọlọ́run ọba máa ń fún àwọn ẹni tirẹ̀. Kọ́lọ́run ọba kò jọ kó bá ń jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bá a ti mọ̀ yí pé tafseer wa ń lọ lọ́wọ́lọ́wọ́ nú àwẹ̀. A sì dúpẹ́ fọ́lọ́run ọba tó ṣọ́ wa láti jọ ọjọ́ yìí títí dí ìsìn. A dúpẹ́ fún làákàyè tọ́lọ́run ọba ò pa làákàyè wa, a dúpẹ́ fojú tọ́lọ́run ọba ò gbójú lọ́wọ́ wa, a dúpẹ́ fọwọ́ tọ́lọ́run ọba ò gbọ́wọ́ lọ́wọ́ wa, a dúpẹ́ fẹsẹ̀ tọ́lọ́run ọba ò gbẹsẹ̀ lọ́wọ́ wa. Nítorí pé gbogbo ohun tọ́lọ́run ọba Elédùmarè bá ṣe pátápátá fẹ̀dá, ó gbọ́dọ̀ máa lò ó láti máa fi dúpẹ́. Ohun tá a wá fẹ́ bára wa sọ, òun náà ni ìdánilẹ́kọ̀ọ́ fi súra ti Yusuf gẹ́gẹ́ bá a ti ń bọ̀ tá a sì ti ń babọ̀ tẹ́lẹ̀. Aya ẹlẹ́ẹ̀kẹfà òun lẹ mo wá fẹ́ jẹ́ kí gbogbo wa ti kó ẹ̀kọ́ ńbẹ̀. Bismillah ir-Rahman ir-Rahim ba'da al-istihaza wal basmala wa kadhalika yajtabika rabbuka wa yu'allimuka min ta'wilil ahadis wa yutimmu ni'matahu 'alayka wa 'ala ali yaqub kama atammaha 'ala abawayka min qabl wa ibrahim wa ishaqa inna rabbaka 'aliman hakim. Ọlọ́run ọba ń sọ nínú súratu Yusuf ipe wákàzálíkà yẹjì tàbí kàrọ bùkà wáyọ alímùkà mẹ́ta àwílẹ̀ àhádìs. Ó ń bá ànábì wa Yusuf sọ̀rọ̀ ipe gẹ́gẹ́ bí olúwa rẹ ti ṣàìlẹ́ṣà wáyọ alímùkà mẹ́ta àwílẹ̀ àhádìs. Tí a fi mú ẹ̀ kí la fi mú ẹ̀ àwọn ohun ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Wáyọ ti mọ̀ ní ìmọ̀tawọ̀ àríkà. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀ látorí àwọn ànábì kọ̀ọ̀kan tó ti kọjá tó fi wá dórí tiẹ̀ á pàápọ̀ á wá ṣe nídánilẹ́kọ̀ọ́ fún ẹ, á ṣe lọ́rọ̀ òṣìtí fún ẹ, kó bá lè mú orí Ọlọ́run ọba tó ṣàdéhùn fún ẹ kó bá lè múṣẹ lórí rẹ. Nítorí pé gbogbo ẹni tó bá lóhùn dúró ti Ọlọ́run ọba àfi ká a kọ́kọ́ ṣe counseling fún, gẹ́gẹ́ bí àwọn dókítà ṣe máa ń ṣe counseling for patients, òun ni Ọlọ́run ọba wá ṣe fún ànábì wa Yusuf. Wáyọ alímùkà mẹ́ta àwílẹ̀ àhádìs wáyọ ti mọ̀ ní ìmọ̀tawọ̀ àríkà. Nítorí pé kò sí bọ́lọ́run ọba ti fẹ́ ṣe ẹ̀dá lóore tó tí kò ní kọ́kọ́ gbé àwọn nǹkan kan wá ba yìí tí yóò máa jẹ́ àdánwò, ṣùgbọ́n àdánwò náà tẹ́dà ò bá ti wọbẹ̀ yóò padà jẹ́ ìmọ̀ràn fẹ́dà. Nítorí náà Ọlọ́run ọba wá ń dalẹ́kọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ti ṣáájú rẹ̀ wípé ànábì báyìí gẹ́gẹ́ bóun ti lo ti ẹ̀ lélé àwọn ọ̀ṣẹ̀lẹ̀ báyìí, àwọn tí wọ́n ti ṣáájú báyìí gẹ́gẹ́ báwọn ti lo tiwọn rèé àwọn ọ̀ṣẹ̀lẹ̀ báyìí. Wáyọ alẹ́mùkà mẹ́ta àwílẹ̀ àhádìs wáyọ tí mo ní ìmọ̀ta wàhálì. Ohun yìí òun ni yóò máa kọ́ gbogbo àwa náà tá a wà láyé ìsìn lẹ́kọ̀ọ́. Nítorí pé gbogbo èèyàn òun ló ń sọ pé òun tọmọ nínú ayé. Olóhùn tọ́ ọmọ rẹ̀ a sì padà rí pé gẹ́gẹ́ bó ti lù ú àárí ìlapa ipò lu ọmọ náà. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ó ti sọ ọmọdé pé a kò máa fìyà jẹ ọmọ, irọ́ ohun tí mọ́mọ gbọ́rọ̀ kọ́ nìyẹn. Àìmọye ọmọ tọ́lù táwọn òbí rẹ̀ lù ṣìṣì tó sì já sí wípé ìdí igbó òun ló padà jẹ́ ṣíàmà nílé igbó. Àìmọye àwọn ọmọ táwọn òbí rẹ lù títí nítorí pé kó ba lè jẹyàn tá padà rí pé òun ló ya olórí burúkú jù nínú ayé. Nítorí pé kí ni àwọn òbí rẹ̀ wọn mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ti síwájú òun láàfin kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ kó ń ṣe pé gbogbo ìgbà láàfin máa lu ọmọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìnàmọ̀lẹ̀ àmàlùkàlùwẹ̀ àn ìlà tọ́ba asfáàlù tọ́ba àárẹ̀.
oni pe gbogbo ose ninu aye yi gbogbo ose si konkan ninu aye yi gbogbo eni tin koyan ni se si ninu aye yi gbogbo eni tin tomo ninu aye yi gbogbo en to fe je ko mo laluyo ninu aye ohun tun ni tun gbodo ni ni pe eni tun ko omo tun ko se ise to fi nko o je ise ti yo je ko gboran nitori pe iza toba asfaluhu ti isale nkan ba ti da loki e o da o omo mi ti keko buruku latara awon obi re titi o wa digba to wa nlu eko na ara wa nkun awon obi re pe ru wa wo lo nwu won gbagbe pe awon ni omo yen ri to fi sawo ko se o wa n ba wa soro o n da wa leko wayo an lemu kamen tawilil ahadis gbogbo eyan to mo pe won fe tomo lalaye to mo pe won fe je ki omo ohun gbo ninu alase yori laye afi kokoko dikini imu ohun na ni pe ma gbokan le pe egba to ba nlu omo re ni o je ko la si ma gbokan le pe iya to ba fin je ni o je ko la sugbon gbokan le pe ta ba ti da leko gege bi awon ti won ti saju ti won wu wanu to si ti wu ti won si ti parun bi yan ba fi ru soro mi fomo mi yo si bo lekan nu nitori pe ko seni to fe wole aye ti o ni raye lo te ba ro mo kan to ya ipata to ya yakuya o seese ko je pe ona tawon obi re gbato ohun lo fa to fi yaru nkan to ya nitori pe obi to nigbagbo ninu yi pe to won ba ti lu omo lo mo te gboran e ri pe ru obi na o kan se ra re ni omo ti o gbo yo gbo sugbon ohun kan be to se pe ti yan ba fi to omo ese kese na ni o gbo ohun na ni oro awon eni isaju ti yan fi da leko eni ti wa n se ru nkan bayi afi ko lo mo wa la ali yaqub kama atammaha ala abawaika olohun oba ni pe ohun ta se fa won ti won ti saju re lele ta fi se eko to pe lori won ti won fi pada da mu mo ohun ta ti se fa won ti won ti saju re ta fi se eko to pe yi lori won to fi je si wi pe gbogbo ohun ta wa gbele won gbogbo e lo pada da ayyuha al-insan sabran inna ba'da al-usri yusra gbogbo eni tin konju laye gbogbo eni tan ba soro leni tin konju e pe pada nitori pe leni ta wa yi ohun ta ba se won ni yo pada ma je so ohun ta gba lola wa an laysa lil-insani illa ma sa'a wa anna sa'yahu sawfa yura summa yujzahu al-jazaa al-awfa wa anna ila rabbika al-muntaha gbogbo eni ti won wa nko leko lomo laye ko gbiyanju ko gbo gbogbo eni ti si nko mo na leko ko hun na gbiyanju ko se daada nitori pe opolopo obi lo ti gba ona buruku to mo re wa tele ohun wa fe yi ona pada o ti gbagbe pe omo na ohun lo wo fi sawo ko se nitori be baba gba laisan lo sodo doctor won gbodo ma so fun pe ohun to nse yi o pada pa kodẹ ku je pe ohun na yo pada pa okan re la fi balẹ be gangan loro omo seri gbogbo ohun ta ba fe se ta ba fe to omo ti o fi yanju laye e je ka fi owo awon eni isaju e je ka fi ba soro bomu na ba wa ko ti kun ti o gbo bere lodo olohun oba ibi ko be to nitori pe olohun oba ni nba ni to mo oba ni nba ni to mo tomo fi nje eyan fa subhana rabbika rabbil izati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.